Subscribe to get a better Ifá life ni TV on ohun YT for more. Olódùmarè. Ọ̀rúnmìlà ni ẹni tí Olódùmarè rán níṣẹ́ sí àwa adúláwọ̀ bí wọ́n ṣe rán òjíṣẹ́ láti Jerusalem, Israeli, tí Muhammadu náà wá láti ilẹ̀ Arabia. Ẹni tí wọ́n rán sí àwa èèyàn dúdú òun ni Ọ̀rúnmìlà. Òun ló mọ ẹni tí ó là. Ohun tí wọ́n fi rán òun ni Ifá. Ifá, tẹ́ bá ń sọ̀rọ̀ Ifá, ẹ rí ìtàn ńbẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ Ifá, ẹ rí ìwòsàn ńbẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ Ifá, ẹ rí bá a ṣe tẹ ìlú kọ̀ọ̀kan dó. Tẹ́ bá ń sọ̀rọ̀ Ifá, ẹ rí ọgbọ́n bá a ṣe lè gbélé ayé tá a fi lè yege. Gbogbo ẹ̀ ló wà nínú Ifá. 256 òun ni oríjorí tó wà nínú odù.